Ìbí nígbà fún. Ojú ìbẹ̀bí bàbá àtẹ ni o, ọmọ wọn kan kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kan kì í kú lójú ẹsẹ̀. Ibi afẹ́ gbọ́kà sí ọkà tí lálẹ́ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kó wọ̀ pé ẹni bá ṣe tẹ́nìkò sẹ́yìn, ojú ìwá sì máa lò tẹ́nìkò ní. Ẹ̀yin ọmọ yìí, ń tágbàlagbà rí tójú ẹ̀ fi kó wọnú. Bọ́ọ̀mì èké bá gòkè àjà kò lè rí o. Ibi kan láti máa gbọ́ agbára wò. Ẹ ṣe wo ló ṣàwọn òbí rẹ méjèèjì tí wọn wá bẹ́ra wọn yé tó fi wọ́n lòsùsù pé ẹni inú gbé mi ẹ́ tó fi lé sínú gbé. Àwọn ọ̀rẹ́ tó ń bá ṣe tẹ́lẹ̀ náà ló ṣì jọ ń lọ sílé ìwé. Nígbà tó ń bọ̀ ọ pàdé ẹnì kankan. Wọ́n pàdé ìyá àgbà kan. Àwa ni àmọ̀yé mẹ́rin. Bíbí bí ẹrù bá kọ̀ tó kọ̀ Wọ́n níbi tá à ń gbé ká. Ọ̀tọ̀ náà ń bẹ̀ náà. Ajẹ́mọ̀dúnrún ẹbí náà máa ṣe oríyọ̀. Àti ń gbọ́ bá gbọ́ mi ìdàkà náà, mo sì tó àti bẹ́ẹ̀ tàbí. Ẹ dákun, ẹ wá, àwọn wọ̀rẹ̀, ẹ gbà wọ́n. Gìgìgì rẹ̀ ń ṣe yẹ́ ẹ̀ṣẹ̀. Ó ní wọ́n gbé òun tó lò ń fẹ́ wú ẹ̀. Bí n bá bẹ kí ni tó sùn, bí n bá bẹ kí tí wọ́n yọ ọ́ sí mi pa. Ọbẹ̀ ni ó gbé kaná tó ní kéṣì ọmọ tàpó sí láàrin ìlú rẹ̀. Ṣé bẹ́ẹ̀tì bá ti tàpó sí tó lè jókòó sí lè jó? Wọ́n jókòó wọ́n sì jẹ́. Àgọ́rọ́ ní mọ́kànlá gbọ́dọ̀ tó ń ta ọtí. Tó bá wá kú ìwọ nìkan kó tún èrò ara rẹ̀ pa.